Ibuso Karun Simoni Ara Sireni bá Jesu ru Agbelebu rẹ̀. Àwa foribale fún Jesu asíyìn ológo. Nitori nipa Agbelebu mimo rẹ̀ ló ti fi araye padà. Báwo ni ayọ̀ Simoni ẹni tí a rọ̀ láti bá Jesu ru Agbelebu rẹ̀ ti pọ̀ tó? Èmi bá lè gba ipò rẹ kí n sì lè tù ọ́ nínú, Jesu Rere mi, nípa bíbọ́ ru ẹrù tí ó wúwo yìí. Bẹ́ẹ̀ ni ọmọ mi, ìwọ lè tù mí nínú. Gba àgbélébù tí a fún ọ pẹ̀lú ìfẹ́ àti ayọ̀. Àlàáfíà yóò sì pọ̀ fún ọ ju ti ará Sireni lọ. Ìwọ yóò sì ti ipa bẹ́ẹ̀ ràn mí lọ́wọ́ láti gbé àgbélébù mi. Báwo ni ìbá ti dùn tó bí ó bá ṣe pé ìwọ mọ bí ìnira àti wàhálà ayé yìí ti níye lórí tó. Ṣùgbọ́n bí ó ti jẹ́ pé ìwọ kò ka iye àìlopin tí àwọn ìponju àti ìnira ayé yìí máa ń fúnni sí, ìwọ a máa gbà wọ́n pẹ̀lú ìbẹ̀rù, ìwọ a máa kún fún ẹjọ́ wíwí, ìwọ a sì máa kùn sí mi. Lóòótọ́ ni, Oluwa. Bẹ́ẹ̀ ni mo ti ṣe títí di àkókò yìí, ṣùgbọ́n mo fẹ́ rí pẹ̀lú Augustine mímọ́ pé láti ìsinsìnyí lọ, Ọlọ́run mi, mo fẹ́ kí a sun mí ní iná, kí a sì pọ́n mi lójú bí ìwọ yóò bá dá mi sí láyé tí ń bọ̀. Mo kí ọ Màríà, ó kún fún oore ọ̀fẹ́, Olúwa ń bẹ pẹ̀lú rẹ. Alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin, alábùkún fún ni èso inú rẹ Jésù. Màríà mímọ́, ìyá Ọlọ́run, gbàdúrà fún wa, àwọn òtòṣì ẹlẹ́ṣẹ̀ nísinsìnyí àti ní àkókò ikú wa. Àmín. Ṣàánú fún wa Olúwa, ṣàánú fún wa. Nípa àánú Ọlọ́run kẹ́mi àwọn olódodo tó ti ṣaláìsí sí mi lálàáfíà. Àmín. Tàbí ta ni kí yóò ṣàánú fún ìyà tó dára tó bẹ́ẹ̀ tó